Praise the Lord. I'm here to testify lori omo mi okunrin nitori mo ri anugba mo roju rere gba ah oluwa seun gbogbo nkan ti mo ti to je banuje okan mi lori aye oluwa sise agbara re lori e oluwa gbega oluwa se logo oluwa mo dupe oluwa mo yin oluwa mo gbega. You are the Alpha and Omega. We worship you, Lord. You are worthy to be praised. Thank you, Jesus. Amen. Our mother has everything God over our son, that God gladden her heart. Everything that have made her saddened her over this child, God have turned them to joy. Every your sadness shall be turned to joy today in Jesus' name. Praise the Lord. I just want to bless the name of the Lord because barely a year and 2 months now I've been coming to this place. Firstly, I want to thank God for the salvation of my soul. And little did I know that the day daddy touched me in one of the program here, I received a transfer of anointing for me. And that day, my spiritual life has been going. And in fact, I just want to bless the name of the Lord. God has been helping me to do his will. And I just bless him. Secondly, for 2.5 years now, because I barely wanted to travel before, my visa, everything, my passport came aside to go to my club in Europe. All of a sudden, I just know that they held my passport. I did everything, and you know, I could not collect it, but to the glory of God, when I came here, I laid it before God, and day before yesterday, by the special grace of God, that passport was held, made man. Just bless his holy name. Arakunrin adupe l'Olorun pe o je odun kan ati osu meji ta won de ninu ijo pe igba aye mi awon yi pada Olorun lu baba lati fokan aye awon gba otun won si dupe pe iwe irin awon lati bi odun meji ti won ti dimowo ti ijoba gbesele pe nibi ojo me lo kan seyin pe oluwa gba fun awon ohun re gbogbo ti aye gbese le gba loni loruko Jesu e ba mi yin oluwa logo mo dupe lowo olorun pe mo se igbeyawo omo mi okunrin ni ojo Saturday ti o lo yi mo dupe lowo olorun pe bi mo se nwa sibi mo nri anugba nigbati o di pe won ti dajo yawo yen mo sa mu foto e mo mu wa sibi mo fi ngba dura ngba to ku ose kan ta tun fe se igbeyawo omi alayo yen mo fi mo gbogbo onule pe gbogbo awon ti o wa olorun ni je ka ri da mu kankan mo de dupe lowo olorun awon to wa lati lorin lati gbogbo e won pada sile wa layo ati alaafia ati mi kan to wa lati lorin o kan de lo ba ni igba to si pe ase tan ni ojo Sunday to pada wa sore wa ni oni na idunrun kide mo ni kan to fe lo wa mo mi alayo mo mu fun tori pe fe ko mi ye ko tan ninu ile pe anything ti o ba ti sele ki mo mi ye jade mo ba fun na ba mu ah won la won dupe oni baba so pe se nse awon fun mi ani ma beru mo ba to ko meji fun mi te ba dele e tun mu ngba ta de dele o to pe mi won la ti fi fo eko tutu mu won ni awon ti wa okay pe lo la bayi awon lo si le fe e mo yin olorun logo e ba mi so pe Jesu o se o le meta. Amen. Our mother is appreciating God for successful wedding ceremony of one of our son and the journey mercy that God granted every of the people she invited. So I want worship, but ninu bi ose meji nisin mo sa lo sibi ise mo lo si lo rin mo lo ise mo mi o de si lara mo lo sibi ise mo fi soda anti mi so ose ti mo lo mi o ti loju jo marun lo ni lo rin mo sa ma de mi o ti wa lera na ti pe mi pe ah ara mo yo ya o pe ah okan mi o duro lohun mo bo pe mi mo sa gbera ni ilorin yen ni 6:30 irole pe mo n bo leko awon eyan ti mi won pe mi pe ra omi obodo bo si oju ona pe le ti sumo sa ni ma de ibi bayi tori ki n le ri oluwa so lati ri omo yen oluwa se so o sa mo se gbe lo hospital o lo 8 days ko to di pe laju saye ko to soro so mo de dupe ni owo olorun wi pe o ba mi da emi esi tori nigba ti mo n bo mo so won pe wo lo so pe kin faye mi fun mo de faye mi fun so nkan ko gbodo se omo yi mi o gbodo gbe lo sibi okan eri ni kin gbe wa siwaju omo de dupe pe olorun se ide ope mi lele.
Amen. Our brother is appealing God over his son, that God preserved the life of the son, that he told God, God, you asked me to give your life, my life to you, and I did. And eventually the boy is healthy today. Praise the Lord. I bless the name of the Lord because since I give my life to the Lord Jesus Christ, he has been faithful guiding me to the right way. And he's the one that directed me to join this church. And since I've been coming, God has been faithful, meeting me in every area of my life. Just last 2 months ago, my son wrote to me, he called me, he was telling me to pray for him. And I prayed for him and I thank God, God moving forward in his lecture. Another time again, he called me, said he wanted to travel to my senior sister place. An accident used to happen on that very road, so I talked to God in this place. And God guided him, he came back safely. Lastly, I was about to go for evangelism last week. Then as I wake up, I was doing my quiet time, finishing my quiet time, I just discovered itching in my eyes. I said, what kind of thing is this? And the itching was so serious that I could not see very well to read my Bible very well. So I carried this water of life, and I said, blood of Jesus, enter into this water. As I put it on this eye, work in my eyes and make me could do your will. So I put the water in my eyes, calling the blood of Jesus with that water. And that was how I was made do. And the itching stopped. Praise the Lord. Yeah. Amen. Won dupe l'Olorun fun otulo ase na ye omo won pe Oluwa sun omo soaju ninu eko re pe Oluwa tun mu omo yi lo sirin ajo o bo layo ati pe lose to koja pe Oluwa wo oju awon san pe leyin gba ta won fe lo se ejere okan pa won wa re poju yan awon si lo mi iye Oluwa mu ki ehun to yun won loju ko kini o ko pora loruko Jesu aisan aye lowuro yi o ti pora o. Praise the Lord. Mo dupe l'Olorun alaye. Mo bere sini wa si church ni November last year. Mi igbogbo okuta bi ti Olorun yi dina re aye mi. Nigba ti mo de church Olorun bere sini yi okuta yen kuro. Gbogbo ona la fun mi. To go to give God the glory. Ni Jimo last week Friday. Omo mi soda ni bi Fatolu si Olude yen. Olorun ri moto yen o sare bo. Olorun ba kere mo lo n ba sare pajo titi o n sare wo inu le o ni gba to n gba ba o ni to n to boju wa n ba o n ri pe Paul na moto yen ti shi die o n wa ri ba ipo lo Paul ma wo si o n ba tun sare si ona bo mi o ni ni Oluwa mo dupe pe opo ko wo pa mo mi mo dupe pe wa laya ti la fun e pa ton la fun Jesu yi. Amen. Our mother is accepting God for God day in the life of the son that he started coming since November, and God has been faithful to her, and every blockages on her way, God has rolled them away. And secondly, that God saved the son from a fatal accident some days ago. Praise thy Lord. Mo dupe lowo Olorun oba to pese jije memo fun mi to da mi si to da bobo mi omo mi kan owo di fo omo mi ni omo bi ogbon odun ni o pa ori wa fa wa gbe wa lati bi ise so ni ba mu omi alayo yen ni ba bu si lori ni ba fi si ni eyin yen pe ko pa yin de mo ngba ti le n ba mo o wa sun nkan kan o de se mo mo wa dupe lowo Olorun fun awon omo mi to wa Labuja bomb blast akoko ko kan won mo pe won won ni ko kan won o de lekeji yi igba ti egbon yen o wa wo moto bo se wa moto oni ghost to wa po o wa bo ile o wa tun wo moto bo ti de bi se bayi ibi to ti wo moto ni yan yen ibi ani kini e ti happen gba iyawo aburo o tun bo lati church oni ghost to po o wa tun bo ile o wa gba kaja mi ene ti n de ile bayi ni kini happen ni sport kan na ah mo dupe lowo Olorun pon jo bo bata fun ofo senu ona mi e ba bi ke Oluwa seun Oluwa seun la meta Jesu seun Jesu seun e ja pato to da fun baba yi o de pa daada. Amen. Firstly, our mother submitting God over his son that had very severe headache brought from work. After the usage of the prayer of water, which is water for life, the headache disappeared. Secondly, the first bomb blast that happened in Abuja
does not concern the child. And the second one almost claimed the life of the son and the wife the same day. But God miraculously saved them. It was immediately they left the old dog back home or to work that God saved them. Loruko Jesu, our initial for. Praise the Lord. Praise the living God. Mo dupe lowo Olorun alaye ti ki se Olorun okun. Mo wa si bi bayi nigba ti mo wa ninu oyun omo yi. Won ni mo lo ya scan won ni egbe ni oyin ile ori omo mi wa. Mo wa lo ba mo mi wa kan be yen. Won ni ki n lo ra omi alayo. Pe ki ma fi sinu omi we mi ki n de o fun mi ni awe pe ki n gba we meje kan. Njo tin ba pari awe yen ki n se ki n ka se Bible kan. Ki n wa fi omi yen yo kan won le. Mo sa se be njo tin mo wa pari e ti mo ye fo mi yen won le bi le se mo bayi oru sa mu mi mo wa sun sisiti room wa. Mo so sori rogin sisiti room. Mo so sori rogin sisiti room a oru mu e mo bo oru se ma ma wa ara boyun. Bo oru yen se mu mo kan dide bi mo se dide bayi e sa se kin so bi mo ye dide bayi. Bi mo bo sita bayi mo kan ri ti mo kan gbo gba ni ah. Bi mo igbo mo kan wo parlor ni mo kan ri ti silly fan ti jabo sibi ti mo sun si gogogogan. Mo dupe lowo Olorun alaye ti ki se Olorun oku. Njo yen na ti mo lo ya scan pada won ni ori omo mi ti wa. Ibi to ye ko wa mo de bi mo layo asalafia e ba mi ki Olorun ye meta amen. Our mother is appreciating God that God delivered her safely. The first scan the scan she did last before the delivery, she was told the child breached, and after that she came here. After the usage of the prayer water and the prayer exercise given to her, the child became normal and she delivered safely. And the second was that the day she ended the prayer exercise she was given, it was the same spot she slept. After she was lifted up from that place, the ceiling fan right where she was sleeping, even while in pregnancy, fell there. And but God saved her from this accident. I pray God of salvation shall be your God in Jesus' name. Mo dupe lowo Olorun ori oke yi. Ko se ni pa Olorun wo mi so mo ni ife so mo so Olorun pe mi lowo osuta o. So mo kan alu mi alaye mo lo mo fi we mo de fi fa be mi go e de lo. Ibi kan na pa mi tu ma n ta mi ada n pe nkan kan je ara mi. Mo sha ma n lu mi alaye mo de dupe pa Olorun ti wo mi so ni ona mi deji mo dupe lowo Olorun. Amen. Amen. Our mother is appreciating God for her divine healing, that she has an infection, and after the usage of the prayer water, this infection disappeared, and even she had this sensation on her arm, and after the usage of the same prayer water, water for life, that all these two disappeared. Your healing shall be permanent in Jesus' name. Amen. Okay. Praise the Lord. Please, I just want to give glory to God for his mercy, his favors, and for actually bringing me to this assembly. When I met the servant of God for the first time late last year, you know, I was deeply saddened. I was a very depressed person, you know, but he told me that I will have, you know, that I should keep praying, that as we enter this new year, that I will experience spiritual breakthrough, you know, in different areas of my life. And I want to testify to God today that as I stepped in the very first week of January, I indeed had a spiritual encounter, and it was a victory for me. And secondly, the month of February, I got many calls from different companies, you know, for job offers here and there. And I just want to tell this assembly that today, just yesterday, I collected my letter of appointment, and I have been experiencing different turnaround in my life, you know. So I give glory to God, and I pray that God continue to strengthen, and that the anointing upon the servant of God will not run dry in Jesus' name. Amen. Amen. Arakunrin adupe Olorun pe igba kokon tan ko ma pade baba wa ni Oluwa pe awon je ni to kun fun irobinu je pupo ki baba si fun ni eto nse bi osu die to fe gbeyin osu odun to koja pe si baba wa so fun awon pe odun tutun tan fe wo yi o yo jo odun iselogo ati bukun ona yanturu won si gbagbo ninu eyi akoko nigba ton wonu odun tutun won ri iyanu ya toke wa ekeji won gba ipe pupo lati bi ton tin wa se si ati ohun to sele gbeyin ni pe oluwa fun oni ise ayo se loruko jesu gbogbo ta won wa se ire oluwa yo fi fun wa. Praise the Lord. Mo dupe pe Olorun gba igba lokan mi mo de dupe pe Oluwa wa pelu mi. Mo fe give testimony mi fe so tori emi mo kan to si nbe yen oni kin so mo fe fi ko awo obirin logbon ni jo Sunday o n lo Sunday keji nisin
mi mo mura church lowo mi de kin je lo si church omo mi wa pe mi mami ara omo won oya ifo ni won gbe mo ni ma lo church kin to wa o mo ni mi le wa ni sin tori pe ara omo e oya luckily mo lo si church after ti mo ti church de mo ti read about 3 missed call lori phone mi mo ba den mo ba pe mo ni kilo o lo mo ti give up mo ni so right mo ba mura mo ba gba ifo lo ngba ti mo gba ifo lo mi o je awa bi ta ma gbo omo yen lo ari tori mi o ti ko le mo rent le ni so wa lo ba balẹ efo yen wa ni ki won gbe omo yen lo sona laru ni papa won so be fun wa so mo wa ni ki yo omo yen duro tori omo osu kan abo wa lowo e mo wa pon omo yen mo wa ni ko ni so after ta se omo yen tan mo kan de papa mo kan ragala meji 50 naira mo ba de nje moto ti ma wo bayi omo kekere kan won gbe dani mo ba de mu gala yen mo ba de nje mo ti je kan tan mo ba sekeji si meji omo yen sa bere si sunkun o bere si wo mi o bere si sunkun bi mo se fe na gala yen so omo yen bayi ni babi ati ya ni momo se fe gbe awon lomo lo ni mo ni ah mo ni mi o gbe yin lomo lo mo ni ero omo yin to nsun ki don se pe mo ni aladua le mi o gbo mo lo ah won le fe gba awon lomo ni awon a so kale ni sin awon a pariwo pe gbo omo ni yin awon a di grace yin ah mo ba ni so right mo ni e sha di won awon gbe yin lo police station mo ni e lo so mi pe mo sha so be ma nkan wa wa awon wajo wajo ko ni momo yi o ki se gbo omo gbo omo o ni se be ero omo yin to nke o ni be ni ohun o ni tori e ni momo yen fe fi fun mo sha dupe lowo olodun pe ma yen yo mi ma yen ni e je ki momo e ma lo ni ayo ati alafa momo sha fi mi le mo tun fe give testimony kan mo ti ri yen lati bi ose meji ti mo ti wa sibi to mo so fun pastor wa kan mo ri pe baba won se deliverance fun wa won wa ni ki gbo wa bere si fo soke won ni ka bere si fi soke ba bere si fo ko si a bere si ni waju olodun ba teyan te gbodo pe je iro bi mo se ri anti to joko yen niyan ti won ma mu wole mo ri pe anti yen free anti yen ba bere si fo soke la ni wa ba paruwo praise the lord ibe ni mo ti laju loju orun mo so fun awon daddy wa ti won wa nbi njo yen tori daddy ni ka mo gift us money nitori ni e ba mi jo fun jesus le meje pe jesus o se mi okuku eleya yes sir yes sir yes amen our mother is so joyous that god gave her joy after the loss of amen leyan mi eja dake our mother is so joyous that God did not she was about mistaken for kidnappers by the time she want to give a child in the bus out of what she was eating but miraculously God saved her life. And secondly, she saw that one of her sister's twins that are being brought oftentimes through help to their seat, they received their healing. And I believe this shall be so in the name of Jesus. Praise the Lord. Okay, hallelujah. Mo dupe lowo Olorun, oba to pa emi ati idile mi mo. Mo dupe lowo Olorun, mo ririn ajo lo si ibi ti isiku egbon mi ni ose to koja ni ibi isiku na won enikan won ta mi ni ofa mo kan ri wi pe inu mi o dabi eni pe won ko gbogbo ifun mi won solokun o bu mi so for some time mo wa gbadura se olorun oluwa so fun mi pe ki ma ti ebe ni kokan so pe nkokan bayi lo nse mi so tori mo mu omi alayoda ni mo mu omi yen mo bere si ni mu mo de bere si ni gbadura laipe mo ri itusile eri mi keji ni wipe emi ateni kan soro nibi isiku yen na oni egbon mi ti o ku yi ohun lo nso wipe o wa ni di oro ohun so emi ateni soro mo kan ri pe sisi koja nibi enu mi o le so wipe esin yi wo enu mi sugbon leyin temi ati e soro tan emi mo so fun mi pe ki n wole lo ki n lo mu omi alayo o wa lo mu omi alayo mo mu igba ti mo ma sun lale mo wa ri pe mo bi esisin ni ojo ala mi eri mi keta ni wipe omo mi to wa ni akure ni ojo friday mo n jade lo ni aro emi mo fe jeun emi yen so pe ki n gbo nje sile ki n bere si ni ma gbadura fa awon omo mi n ba bere si ni gbadura ngba to di ago mokanla oru ni ojo friday yen lomo mi pe mi o ni mommy o ni e bere si ni gbadura fun mi o ni toro ohun o te mo bo se n se ohun mo mo ni kilode o ni lady kan o lo wa legbe yara hun o lo siki o lohun wa gbe anointing oil hun jade fun o ni pe ko fi anointing are so time tori lady yen o n bi ni time ti lady yen n bi
ni ojo Thursday ohun lo na bere si ni bi ni ojo Friday lo pe mi yen so mo ba immediately mo ni kini ki n se bayi mo Holy Spirit so fun pe ki mu picture pe ki n gbadura si mo wa mu picture mo gba mo anoint pelu omi alayo pelu anointing oil mo wa gbadura si mo de pe phone mo pray fun ni nkan bi 30 seju leyin yen o pe mi pada pe ebi na ti duro mo dupe lowo olorun nko ba ti o je ki n siku omo Jesu o se amen. Our mother is sharing three testimonies. One, that she went for a burial ceremony of a brother, and at the burial ceremony, she found out that she received an attack, that is, her intestine was tied up. But through the prayer water, God loosened it. The second thing, she was discussing with a particular person, and the discussion was, they were deeply ensuing the discussion. She saw a fly flew through her mouth. She never knew the whereabout of the fly, either the fly entered into her or what. But she remembered Holy Spirit told her to go and take water after the discussion. After the use of the prayer water, in the midnight, she vomited a fly in her dream. And lastly, her son was sick far away, Akure. About eating, God told her to pray for all the children. At midnight, around 11 p.m. in the night, God used her mother's prayer and the prayer water on the photographs of this brother to heal the brother far away in Akure State. Every of our children shall never run to problem in Jesus' name. Praise the Lord. Hey, banky dada. Praise the Lord. Olorun se ore onibeji fun mi. Mo so ikan nibi 3 weeks ago. Olorun fun mi ni moto kan. Ikeji wa tele ni ose ti o tele. Leyin ti mo wa be last yen. Sunday to tele ni keji wole. Ikeji na ni yi o. Eleporo fi Olorun. Abi omo kini obirin. Abi omo keji obirin. Abi keta obirin. Abi kerin obirin. Abi karun obirin. Mo ba yowo mi pe emi obi momo o. O ti tu e mo omo mi obirin ton korin yen. Awon mo tolo fun mi, they are wonderful children. So ko si ko so mo to da o ni bi momo. Sugbon obi re bi awada. Nigba ti a de ri pe oyun mi de ebe pepe yi ni mo kunle si ti mo tin gbadura Oluwa mi o fe omo mo once to de ti ran ile iwa a je ko fe fun mi lokunrin niyan ni Sunday to koja Olorun fu wa ni okan lawon okunrin amen. Praise the Lord. Our daddy said God gave our twin blessing. Mine shall be triplet blessing. And yours too shall be 5 blessing. He said he received a car miraculously through the prophecy of our father and the Lord. And secondly, that he had 5 female children. And he now stopped the whole thing. But God rolling something else. And when he saw that another pregnancy came, he now prayed, God, I know this is going to be a male child. And eventually, last week Sunday, God gave our father a male child. Lord, call Jesus. Oro ti o munu re dun lolorun yo se fun o. Submit yourself to the Holy Ghost. Anointing is here to set you free. Only submit yourself to the Holy Ghost. Anointing is here to set you free. In the name of Jesus, you will not go back to your problems. In the name of Jesus. In the name of Jesus.
aye re yo ba ti se fowo kan se ti aso re pelu igbagbo tete fowo kan se ti aso re aye re yo ba ti se fowo kan se ti aso re pelu igbagbo tete fowo kan se ti aso re aye re yo ba ti se fowo kan se ti aso re Egon ra yo dogo Owo kan se ti aso re Aye re yo ba ti se Owo kan se ti aso re Ni gbagbo Ekun re yo derin Owo kan se ti aso re Aye re yo ba ti se Owo kan se ti aso re Ni gbagbo Aini re yo dopo Owo kan se ti aso re Aye re yo ba ti se Yo ba ti se Owo kan se ti aso re Ni gbagbo Testing ra yo di testimony Owo kan se ti aso re Aye re yo ba ti se Owo kan se ti aso re Ni gbagbo Obstacle ra yo di miracle Owo kan se ti aso re Aye re yo ba ti se Owo kan se ti aso re Tete fowo kan Owo kan se ti aso re Aye re yo ba ti se Owo kan se ti aso re Ni gbagbo We really appreciate him because whenever we gather together on a day like this, he always meets with us in a mighty way. Today, he has a lot to do in our life. He has spoken good concerning us. But there's an issue which we have to address. And this issue is of paramount importance. Because if the issue is not addressed, personally myself, I will not be pleased. And likewise God. Because it affects every one of us as an individual, as a family, as the Church of God, and as the nation is concerned. This is an issue that affects
our dear country Nigeria. Oje oro yi oje oro to ni se ti o kan orile ede wa Nigeria ti o kan gbogbo. If you remember, ti e ba ranti, when the first incident happened last month, and to put precise, about the middle of last month, I remember the meeting that followed the incident. I started up to pray and ask for and plead for mercy for our dear country Nigeria. You remember his reaction concerning the issue. Nigba ti sele akoko sele ni osu ti o koja ari pe nigba ti wa ti pe jopo ni bi mo ru wa soke yi pe ki agbadura fun orile ede wa e ti ri abajade re ohun ti olorun so. I said mo wi pe we need to pray for mercy. A nilo lati gbadura fun anu concerning the present situation in the country. Nigba sele ti o sele lowo lowo ni orile ede yi, that God should have mercy on us. Bi pe ki olorun ki o sanu fun wa. And it has been speedily concerning this crisis. I don't know whether you remember those that have been coming here before. Pray the Lord. Hallelujah. Do you remember the reaction of God? I myself, I was surprised. Because as a man, I was expecting God to say, well, my children have heard you, but he never responded like that. Otherwise, I mean, instead, he reacted negatively. Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara mo retí pé kí Ọlọ́run kí ó dá wa lóhùn pé ẹ̀yin ọmọ mi mo ti dá yín lóhùn ṣùgbọ́n ní ọ̀nà míì ni Ọlọ́run gbà ó sọ nǹkan míì. Praise the Lord. Hallelujah. I don't know whether I remember. Mi ò mọ̀ bóyá rántí. Because I pronounce, I declare the mind of God to us, that day I remember. Torí pé mo rántí wípé nígbà tí Ọlọ́run bá mi sọ̀rọ̀ tán, mo sọ ohun tí Ọlọ́run bá mi sọ kan Ọlọ́run mo sọ fún wa ní ọjọ́ náà. After the prayer, lẹ́yìn ìgbà tí a gbàdúrà tán, God told me, Ọlọ́run bá mi sọ̀rọ̀ pé, a ò tí ì rí nǹkan kan. We have never seen anything yet. He said, he has just started. We have not seen anything at all. Olúwa wípé a ò tí ì rí nǹkan kan. And some people may be saying, what do you mean by that? Are you a prophet or do? God is even mourning over there now concerning those people who lost their life suddenly at Abuja as a result of the bomb blast, isn't it? Àwọn míì gan ti lè máa sọ pé akíndélé tí mo sọ rú ọ̀rọ̀ báyìí jáde Ọlọ́run gan ní ọ̀run níbi tó jókòó sí gan ó ń kàánú àwọn ẹ̀mí tó ṣòfò ní Àbújá ó ń kàánú wọn lọ́wọ́lọ́wọ́. Àwọn míì lè máa sọ rú bẹ́ẹ̀ jáde pé àbí mo jẹ́ wòlíì tí ó ń sọ ọ̀rọ̀ ìparun àbí ọ̀rọ̀ tí ò dábí. Praise the Lord. Hallelujah. I don't know whether you remember. Mi ò mọ̀ bóyá rántí. And why? Kí ni ìdí? He said, ó wí pé, he has permitted it because of our sin. Wípé òun ló ń fi àyè gbá gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí torí ẹ̀ṣẹ̀ wa. That we harden our hearts against him, and it's now we do suffer the consequence. Wípé a ti sí ọkàn wa lé sí òun torí ìdí èyí a ní láti ru ẹ̀bi ẹ̀ṣẹ̀ wa. Then, as a confirmation, what happened exactly 2 weeks after? Kí ló ṣẹlẹ̀? Lẹ́yìn ọ̀sẹ̀ méjì tí ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ ṣẹlẹ̀, kí ló tún ṣẹlẹ̀? Similar incident occur and coincidentally within the same vicinity. Ohun àkọ́kọ́ tó ṣẹlẹ̀ ní agbègbè kan náà, ní àyíká àti agbègbè kan náà tó ti ṣẹlẹ̀, irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ àdó-olóró mi tún bú níbẹ̀. I was able to wash it and I felt very sad. Mo lóore ọ̀fẹ́ láti wò ó, inú mi sì bàjẹ́ lọ́pọ̀lọpọ̀.
I pray that the Lord will have mercy on us in Jesus' name. Mo gbadura pe Oluwa yo sanu fun wa ni orilede yi. And few days ago again, what happened? Bi ojo melo seyin kilo tun sele? According to yesterday's newspaper, he said 300 people lost their life again. Gege bi royin to tinu paper jade wi pe awon 300 eyan lo tun so emi wonu ni ano. Through this insurgent. This Boko Haram people. Nipase awon Boko Haram yi. They kidnap another 8 girls. Bi pe won tun gba awon odomobirin mejo mi mu. When I started to ponder over this issue, praying, you know, his response. Do you know his response? Okay. Let's open our Bible to Luke chapter 13. Time is not our friend. The gospel according to the gospel according to Saint Luke chapter 13, and I read from verse 1. Lati ese kini iwe irere Luke ori ketala bere kikare lati ese kini. And there were present at that season some who told him about the Galileans whose blood Pilate has mingled with their sacrifices. And Jesus answered and said to them, do you suppose that these Galileans were worse sinners than all other Galileans because they suffer such things? Verse 3, I tell you, no, but unless you repent, you will all likewise perish. Then verse 4, or whose 18 on whom the 12 in Siloam fell and killed them, do you think that they were worse sinners than all other men who dwell in Jerusalem? I tell you, no, but unless you repent, you will all likewise perish. Awon kan si wa ni akoko na ti o so ti awon ra Galilee fun eje ni ti Pilate da po mo ebo won Jesus si dawo si bi fun won pe eyin se bi awon ra Galilee won yi se elese ju gbogbo awon ra Galilee lo nitori ti won je ru iya ba won ni mo wi fun yin be ko bi ko se pe eyin ba ronukuwada gbogbo yin ni yo sebe be gege tabi awon mejidilogun ti ile iso ni Siloam wolu ti o si pa won eyin se bi won se elese ju gbogbo awon eniyan ti be ni Jerusalem lo mo wi fun yin be ko bi ko se pe eyin ba ronukuwada gbogbo yin ni yo sebe be gege. Amen. Amen. I don't know whether you are familiar with that passage of scripture. Mi o mo boya ibi si ka wa yi boya mo be dada. Or you are only used to Psalm 35. Oluwa gbogun ti awon to ta lo gbogun ti e. I can't hear you. Maybe you are conversing with only Psalm 35. I can't hear you. Ki so so ki sha je. It is not wishes or wizard that is waging war against you, but it's your sin. Bi ko se pe ese lo gbogun ti eni kokan wa. It is sin that is waging war against each and every one of us. If you study this passage critically, you will discover that it's very much in line with the present situation in the country. Ti e ba ka ibi kika wa yi ti e ba ka ni akaye daradara ti o ye yin e o ri pe wa ni ibamu pelu ohun to sele ni orilede wa lowo lowo bayi. Because this incident took place during the Asle ministry of the Lord Jesus Christ. Isele nigba ti Jesu Oluwa wa ninu aye yi. They respect him. Some people who know him respect him. Say, ah,
This is a real man of God, though. Definitely, he's able to solve all our problems. All we need to do is just disclose our situation with him, to him. Say, well, this is what will happen. This trailer, They have an accident. He keeps on seeing this boss, this thing happen. I say this and that. Ah, Oga, can't you put a stop to this? Even all these people who have just died, can't you raise them up because you are this, you are that? Nigba ti won wo awon kon gbe ra won dide to di pe won ri pe Jesu Kristi wo li ni won wa lo sodo re pe ah oga gbogbo sele ton sele yi trailer yi ton wo lu awon eyan ya awon eyan ti won ku lo tun lo si e wo ye ke le wa ojutu si nkan ton sele yi awon to ti e ti ku yi gan o ye ke le ji won dide. Praise the Lord. Hallelujah. But they never knew his mission. Won ko mo erongba re. They never knew what he has come for. He said, look, all this thing that is happening, God knows about it. And it will continue to happen. And it can happen to any one of you. Except you to repent. And that is why I need to emphasize. Though I am young in age and in the ministry, but at the same time, there are some things the Spirit of God makes me to understand, and I will continue to emphasize on it, whether people bear or forbear. But ile je wi pe mo kere ni ojo ori mo si kere ni tipa ti se ranse sugbon oye awon kokoko wa ti emi mo olorun fi ma nje ko ye mi to je pe ma si ma so boya awon eyan gbo tabi won kun o gbo. I remember the first incident which took place I think April 14 or so. It was on Monday. I know that some of those people must have gone to church, but you know what happened? God will judge them according to the message they had that day. He will judge both the preacher and the hearer. That is, if the preacher say, well, today is a day of a day of joy, they dance very well, this and that. After dancing, they say, praise the Lord. God says, give and shall be given unto you. The more you give, the more you receive. No message on repentance, salvation, holiness, serving communion of Christ, and the following. And these people, they never knew that they have just few hours to spend on earth. I know some people will say, I like this pastor Jerry. He doesn't, he understands. I don't like this pastor who will just hammer, repent, sin. I like this pastor Jerry. After the service, they will shake the pastor. Yes, you are a good pastor. I like you. I like your message. Oh, yeah, take this. Bah. I'm very soon. I will soon travel. I will get you a very good suit. Yes, that's good. I love your message. I never knew that. What happened? Death is waiting on the corridor. Mo daju wi pe lara isele to sele ni ojo Monday ni on the 14th mo wi pe apolopo awon kan ti sele yi sele si won lo si ile isimi ni ojo Sunday boya nipa ti won debe ohun si iranse Olorun ba won so ni pe ah loni o ojo ayo ojo ta ma se ti tohun leyin gba ti won jo won ko ba won soro nipa ironuku wada sugbon to ba won so na ni pe pelu pe bi a se se ohun ayo loni yi e gbodo fi fun Olorun tori pe be ba ye fi Olorun si be na ni Olorun yo buku fun yin to mo fe so fun yin pe won ko soro nipa ese tabi igaye wa mimo awon mi ti e wa nbe ti wa so pe ah mo like mo fe ran iranse Olorun yi dare tori pe o soro dara fun wa idilele elomi awon akowo pa pa so pe o ye egba tori pe mo fe ran message yi fe tabi awon mi to ye pe won ma soro pe e fe fi ese sile ese le sile mo fe so fun wa yi pe daju mo laye mo yi pe iseju die loku wakati die loku ti won a fi koja lo bi ohun ti won de gbo ni ojo yen ati oluso agutan ati eni ti won gbo oro orun ni oluwa yo fi se dajo won. Amen. Because the preacher failed to share the mind of God with these people, in order for them to repent, God will judge him. Likewise, if the preacher have told them the truth, saying, well,
Anything can happen any moment. Jesus Christ can come. Rapture can take place. Death can come. Repent from your sin. This and that. And somebody says, I have not come for this, Jerry. But the pastor said that this is a prosperity service. What happened? What is this? With anointing, take his Bible and leave the service. Go do what? He will judge him and also commend the preacher. And that is why it is an opportunity when you come to the hands of God to respond to the message that you heard, especially message on salvation, repentance, second coming of Christ, holiness, and so on and so forth. And today, God will give you the grace in Jesus' name. Amen. Nigba ti elomi ba wa sile ijosin boya irufe ni be nigba ti won pe wa won so pe isin toni o je sibukun sugbon nigba ti iroje don bere si ni soro o bere si ni tedun mo pe eronuku wada eyi pada kuro ninu ese yin irufe ni be le so pe ah se bon so pe sibukun ni e je kin gbe bibeli kin ma lo jare mi mo pe ru nkan bayi ni won ma soro le lori irufe ni be ti o ba si lo ari pe nigba ti o ba ti ohun ko ba sele si olorun a se idajo iranse olorun pe o so otito oro olorun a si se idajo eni be yi pe ko gboran idilele ni gbogbo ipe jopo ti a ba wa ti won ba n tedun mo ironuku wada yi pada wa Praise the Lord. Hallelujah. I believe you got the message. If you are attending a church service where they don't tell you, where they don't preach sin openly, they are not doing you any good at all. Rather, they are preparing you for hell. It is always good to repent anytime you come before the Lord. And God will give all the grace in Jesus' name. Amen. Ti o ba nlo sile ijosin ti won tin tedun mo ironuku wada bi pe ko kuro ninu ese iru ipejopo be o lewu lopolopo sugbon iru ipejopo ti o ba wa ti o ba ti so won pe ko ironuku wada oluwa yo fun wa di ori ofe lati le ironuku wada be gege. And this one that happened on the first too, which happened to be public holiday on Thursday, isn't it? I know that some of these people might have attended service maybe Sunday preceding that day, and likewise a weekly service on Wednesday. But what did the preacher told them? He told them what give and shall be given unto you, that all God expects from, what God wants to do in our life is to have dominion, prosperity. All these preachers, the Lord will judge them on the last day, because if these people happen to die, the Lord will require their blood from them. And today, as you come to the house of God, it is always good to repent from every no sin in your life, and God will give you the grace in the name of Jesus. Nigba ti eniyan ba lo sile ijosin ti won ba soro bi pe ki oronuku wada tabi oro ti o gbo oronuku wada ko gbe igbese lati ronuku da kuro ninu re oluwa yo se idajo boya iranse olorun yen so pe e fi fun ni owo lo nbere sugbon gbogbo ohun ti o ba olorun yo be iru e nbe wa ku olorun yo bere eje re lowo olusagutan be mo si gbadura pe bi awon na se wa ni gbogbo gba ta ba wa sinu ipejopo e je ka ma gbe igbese lati ronuku wada olorun yo si fun wa lori ofe lati se be gege. Amen. Amen. The one that took place on the first. When I watch it. How you know how I felt. Somebody that is behind the steering. And the bomb told him to stretch. You know it happened during the hold up. Just tore them to pieces. And they have wife and children at home. Waiting, say, Daddy will soon come. Sasa will soon come. One year, what? I want one letter, Maritime, Baba Matode, Baba Matode. And that's the end of their breadwinner. Then some people will say, there's no God in this country. If there is God, why does this happen? See what you have just read. See the reaction of the Lord Jesus Christ. Just as the Bible says, there is nothing new under heaven.
gege bi be se so pe ohun tutu kan ko si labe orun mo. All that has been happened now. Ohun gbogbo to nsele bayi. It has been happening in the past. O ti nsele ni igba kan tele ni. And it will continue to happen until the Lord comes. Yo si teji wa ju lati ma sele ti Christ yo fi de. And it's a confirmation of what I've been telling all that. God told me that this year will be even worse than that of last year. How do you see it? Both economically, politically, and socially, isn't it? Gẹ́gẹ́ bí mo ṣe máa ń tẹnu mọ́ fún wa pé ọdún yìí Olúwa ti bá mi sọ pé ó jẹ́ ọtún tó máa lágbára tó léwu ju ọdún tí ó kọjá lọ nípa ti ìṣúná owó, nípa ti ọrọ̀ ajé àti ní gbogbo ọ̀nà. Praise the Lord. Hallelujah. Today, lónìí, God wants us to change. Olúwa fẹ́ ká yí padà. You don't know the last message that we have the opportunity to hear. O mọ ọ̀rọ̀ Ọlọ́run èyí tó máa gbọ́ kẹ́yìn. Either on Sunday. Bóyá ọjọ́ ìsinmi ni wàá gbọ́. Or weekdays. Tàbí láàrin ọ̀sẹ̀. It is always time to amend our ways. Ó dára ní gbogbo ìgbà kí a máa ṣe àtúnṣe ọ̀nà wa. He said, repent. Otherwise, what happened? Ó ní ẹrọlúkúwàdà bí kò ṣe bẹ́ẹ̀ yóò ṣe gbé. He said, repent. Otherwise, you too can meet with death, that is, will perish. Ipe ẹrọlúkúwàdà bí ẹ ò bá ronúkúwàdà irú àwọn irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n lè ṣègbè bẹ́ẹ̀ gẹ́gẹ́. Let's go back to that passage. Ẹ jẹ́ kí a padà lọ sí ẹsẹ̀ Bíbélì yìí. We want to pray now. A fẹ́ lọ gbàdúrà báyìí. For the benefit of Joshua, just join us. Fún àǹfààní àwọn tó lè ṣe darapọ̀ pẹ̀lú wa. We want to go back to that passage again before we pray. A fẹ́ padà lọ sí ẹsẹ̀ Bíbélì yìí kí a tó gbàdúrà. Because of time. Torí àkókò wa. We will read just verse 3 and 4. Ẹsẹ̀ kẹta àti ìkẹrin ni àáká. Verse 3. 4 and 5. I tell you no, but unless you repent, you will all likewise perish. Or those 18 of whom the tower in Silo fell and killed them, do you think that they were worse sinners than all other men who dwell in Jerusalem? Verse 5, I tell you, no, but unless you repent, you will all likewise perish. Mo wí fún yín bẹ́ẹ̀ kọ́, bí kò ṣe pé ẹ̀yin bá ronúkúwàdà, gbogbo yín ni yóò ṣègbè bẹ́ẹ̀ gẹ́gẹ́, tàbí àwọn 18 tí ilé ìṣọ́ ní Siloamu wólù tí ó sì pa wọ́n, ẹ̀yin ṣe bí wọ́n ṣe ẹlẹ́ṣẹ̀ ju gbogbo àwọn ènìyàn tí ń bẹ ní Jerusalemu lọ. Mo wí fún yín bẹ́ẹ̀ kọ́, bí kò ṣe pé ẹ̀yin bá ronúkúwàdà, gbogbo yín ni yóò ṣègbè bẹ́ẹ̀ gẹ́gẹ́. When you beg that woman, you begin from verse 1 and read the whole passage very well. Ti Abadele je ka lo ka lati ese kini ka ka dara dara. There are some things God has been sharing with me which may not permit me to share openly. Awon kankan wa ti Olorun tin pin pelu mi ti o le faye gba mi lati so ni gbogbo gbo bayi. For certain reasons. Fun idi kan. I think there was a time God gave me the grace some months, maybe a few months ago, to declare it openly that when people although when it has not been clear to people that what is behind all this thing, I said it openly, but I can't remember exactly whether it was on Sunday or Thursday. I can't remember. God told me that it is a politician that has fallen this. And everything has blown open. And likewise, some other secrets which I cannot declare openly. But I want to tell you again, God may permit me to declare this. God told me if we don't pray very well, it will spread to other parts of the country. So don't say, well, I thank God I don't live in Abuja. No. I thank God I don't have people in the northeast. No. God told me it will spread if we don't pray very well. And therefore, let's go before the Lord and ask. And thank God. Say, Lord, I'm ready to repent from any sin in my life. Rise up and begin to pray. Ẹ jẹ́ kí ẹ dìde dúró kí ẹ bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà torí pé Olúwa sọ fún mi pé tí ọba gbàdúrà dáadáa ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Abuja yìí yóò lọ sí gbogbo àwọn ẹ̀ka ìlú míì láì ṣe pé bóyá ọba gbàdúrà dáradára. Let's go before the Lord. Ẹ jẹ́ kí a lọ síwájú Ọlọ́run. Say, Lord. Pé Olúwa. This is my life. Ayé mi nìyí. I'm ready to repent from every nonsense in my life. Mo ṣetán láti ronúkúwàdà kúrò ní gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ nínú ayé mi. Those people who met with sudden death, it's not because they are worse sinners than myself or worse sinners than yourself. No,
awon ti won se okonge eku ki se pe won je eleseju yi lo tabi won je eleseju mi lo rara. I know that God has must given some of them opportunity to repent from their sin, but some people will say, well, they will turn that a message. They say, well, I want to enjoy life. This is not my time. I'm still young. I'm not time for me to give my life to Christ now. I am not SU. I'm not this. I'm not that. They will be giving series of excuses, but they never knew that they will end their life or suddenly. So they lay like that. Go before the Lord right now. The Bible says, he that covereth his sin shall not prosper, but he that forsaketh and is he that forsaketh, confess and forsaketh shall receive mercy. He that confesses and forsakes shall receive mercy. That is, not only confess, you forsake it, then shall receive mercy. You have children over there. You have your husband is in Abuja, maybe your children and some other people in the north and so on and so forth. If at all you believe that you have no call to go to Abuja or any other place. Repent today. And God will have mercy on you. I receive mercy of God. Don't harden your heart against this message. See what is happening all around us. In Jesus' name we pray. Amen. I think you remember I prophesied concerning kidnapping. I told the congregation, I said, kidnapping will be on increase this year because of what? Because of the coming election. Olivia. You go. No, I cannot do otherwise. I can tell only back in so secure. So I invited somebody to the service on Sunday. Though I don't know why he called me on the line. Say this. I said, attend Sunday service. Make sure you come home. She said, okay. Even unfortunately, I wasn't able to attend to her on Sunday because of I was so busy. But my wife attended to her. But you know what happened? He said, before she got home, if not for divine intervention, they could have kidnapped all her four children left at home. What happened? She waited, because we have workers meeting, I was unable to attend to her, so my wife attended to her. So she came back home late. And what happened? They said, when a woman came to the house and gathered the children as they were going, God still did it in a miraculous way. The husband met them, said, where are you going? Then they said the person ran away. That is how the children were saved from kidnapping, kidnappers. Most of wa ti a ni igba kan ri pe ni odun yi awon gbomo won opo pupo si nitori eto idibo ti o nbo be kan na ni omobirin kan ti o pe mi mi o ti e mo ri rara sugbon pe mi lori ero ti a fi ma bayan soro bo ti so fun yi pe ki o wa ni ojo simi o si wa sugbon tori ipade awon osise ti a ni lojo yen mi o ni anfani lati le ba soro mo wa ni ki iyawo mi ki o ba soro sugbon o wa pe ni o pe ko to lo nipa to ma fi dele akoko tin lo o ni o dupe lowo olorun se ti ba je pe ore ofe olorun ati idasi olorun pe awon mo ohun merenrin kon to pada dele won ba ti ko won lo bi pe tori pe omo obirin kan wa ni ojo yen ni nigba ti o sin le o si ni ki awon omo re merin ki won ma lo sugbon fun ogo olorun o ki bo se fe ma jade oko re pade won o si pe nibo lo ko awon omo lo bi obirin yen se sa lo niyan bi awon omo yen bi won se bi olorun se yo won niyan
Praise the Lord. Hallelujah. If she had had in her heart against the divine counsel, we are all move fashion church yin. I don't know what will have happened. Likewise, within the same area too, there's somebody escorting her children to school, but there's a woman who just crossed them. She never knew that the mother is following them. He just gathered the children and is about to kidnap them. They said, according to the information, they said she brought a jeep and they handled her. And unfortunately, they lynched her. They killed the woman. If not for divine intervention, what could have happened for the children? We just gathered the children, and that could have been the end. And they were going to school. And this is happening all over the country. All over the country. Abeko. Both here, Nilo Adua, and one man. If you don't need prayer, you go with your children. If you don't pray very well, God will see you as a wicked soul. Please pray right now. Say, Lord, I'm ready to give my totality unto you. I'm ready to forsake my sin. Let's pray. To ba gbadura oluwa ma ri gege bi ika if you refuse to pray very well, God will see you as a wicked soul. Orika siriko sokobe shidaba. Say, Lord, I am ready to give my totality unto you. Lord, I'm ready to give my totality unto you. I'm ready to give my life unto you. I'm ready to confess and forsake my sin. His word says, repent, otherwise ye shall likewise perish. Repent, otherwise ye shall likewise perish. That is what his word says. Oh, sorry, so don't you be Ronukwada, be back, and you should be back again. He said, repent, otherwise ye shall likewise perish. Oh, we pay Ronukwada, back, and you should be back again. We are not worse sinners than those people who have just passed on. I hear the Kodara, you say, I wanted to go down. He is a queer shirt, I want to go down. No, Orio Felariga. It is by grace that we are alive up to today. These people have just passed on, they are not worse sinners than myself or than you. It is the grace of God that has sustained us and our family. Orio Felon, you power mati awasi ebi wa. I am telling you the truth. I am telling you the truth. If you don't need prayer, what about your children? What about your husband? What about your wife? What about your relations? If you refuse to pray, if you say you don't need prayer, what of your family, your relations, and your children, and your husband? Hey, Jesus' name we pray.